nothing be this. So mo pe were wo ma yi ti ni blue badge o ja were to si verify ba to e ke ori re o pe o lopolo ko ja awon iru mo le gan le testify so ya mo tele wo were iwo to fe ba mi segun gan ogun ti e le testify pele o olobare e mo pa wa korea yin ni o ba gborin re lo si audio mark tabi o gbe lo spotify o n fi sa wo were ta awon eyan je lati je se ko ye ko ti retire abi awon to tan je ke to ke je olorun o ti wa satisfied bo se wa e consider ara re asike tutu tori o ti pe ko awon ke lo ti fi se sacrifice e ja gboro oje and to badi ni siko ni mo pe ise ni ntan yan je e duro ba ba fun ko odun pinle were jawo gan ni o bu yan je la wa si ni si yo mo mi kini kan woro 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 eh de ti were bo se ka ko bi te woro ise bo lagba le ori re empty afi bi ofi fu agolo e de no su san jade ka ye pari ta ti bi osu mesan ni si le ti to woro woro le ni pa ni ke ba wa sa woro o ni du to ro a lopolo tu le boro bo ba fara bada e awon to laye le ya wa mi fu amoro baba ke tu ma le da ordinary aworo se atodun meta re te ti wa lenu pe fe ba mi sogun owo ti si mo boye e mo mu bi a bi e mo mu ororo gbogbo pa loju yin ma fi le kokoko bi awon tin gbe gbogi ororo eyin pastor veji se wa buru bi badaru arakunrin loro pada oh yes ije ti aje tete a le je dagunro oh shit spirit pada were ama dagunro ti ba se pe akani ka patronize eyin awo igba melo la fi sa eroja nkan ta fi sogun owo eh me ba gede na fi pelo re ta fi sogun owo o ba mu lo le ni ko lo re bo ko yan ko su ko do le din pelu ororo eh gbo ke ka so brother segun daddy ah ke lo di asegun the last time ti mo ri temi mo so fun yin pe me ba fe ke mi yin ogun ke mo mo ta mo ogun ati wi pe ke ye yale oni segun to mo le ala Hey bad. Okay, what is my baby? Ile. Daddy. Baba. Abolo mi da.